Amoke ọ̀la Akewi mo tún ti dé gẹ́gẹ́ bí ṣèmi o. Mo tún dé lónìí orí mi àfire ire ní tèmi lọ́jọ́ gbogbo. Mo dé nítorí ọmọ lọ́jọ́ ìbí òní o. Abdulbasir ti sọjọ́ bí òní kóríjó gbó kóríjó sọ o. Ìlàyà láwẹ̀ ò níjọ́ kánjú pò o. Ìgbà rẹ̀ ti dùn ní ọlọ́run ọba òkú wa ní kánjú pa ọ́. Ẹ bá ń kára kan ní o. Abdulbasir ti ebi wọn náà ni mò ń kó bẹ́rẹ́ fún. Ọlárẹ̀wájú ebi wọn náà ni mò ń kí n kú o. Kóríjó gbóbi olúgbógbó tìrì gbogbo tìrì gbogbo kì í ṣẹ̀dájọ́ gbóbi olúgbógbó tìrì gbogbo kò gbóbi àwọn àgbàkagbà tó fowó sọ̀rọ̀ títí tó wé ìwà ìdókínní. àṣàmọ́dún tẹ̀mí lágbára Elédùmarè o. Ìgbà lè rẹ̀ èlé ni àwọlé rẹ̀ èlé ni torí èlé lọ́mọbìnrin ra nǹkan bẹ́ẹ̀ lọ́jà. Ọ̀rọ̀ bànújẹ́ òmò nìkan ọlágbára Elédùmarè ọba kí tó dídá dídùn nínú ọ̀rẹ́ ọlọ́run ọba ò ní fọwọ́ bàjẹ́ kan lágbára Elédùmarè o. Ara kan ni ó ẹni obìnrin kò lọ́nà tó wí pé Ọlárẹ̀wájú o. Mo pé bẹ́ẹ̀ yóò bá jọ́kọ̀ ẹni àtìjálè ẹni dákun mọ́ dání gọ́jọ́gọ́jọ́. Àṣèyísàmọ́dún mo lọ́dún ayọ̀ lọ sí ìmọ̀ṣe. Àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún o. Àsoròmọ̀rò ní ìsàwọ̀ wọn lásoròmọ̀rò. Ọdún tó ṣe lọ́dún eléyìí ò ní dópin fún ọ lágbára Elédùmarè ọba. Eré ọ̀hún wá dílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Abdulbasir ti dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi jájọ́ délé àwọn bàbá rẹ̀. Ó yá mọ̀ pé ìwọlé téńté ìwọlé téńté. Ìwọlé téńté ìwọlé téńté. Odídẹrẹ́ dòṣùpá o ìwọlé téńté. Odídẹrẹ́ dòṣùpá ìwọlé téńté. Ọmọ wọn ní wo lójú ọba o. Ọmọ atẹ́nìkọ́lá o. Ọmọ atẹ́nìkọ́ tó gbọ́rẹ́. Ebẹ́rú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ sóni bàbá tí kì í fi délélé bàbá tó gbé bí ọlọ́mọ. Àgbẹ̀nìyàn ọmọ olóla àti sákẹ́kẹ́. Àgbẹ̀nìyàn ọmọ olóla àti kàgbàjà. Àgbẹ̀nìyàn ọmọ olóla àti wẹ̀wẹ̀ jẹ̀. Ìwò tí ó bá so níkọlà ẹ̀ mọ̀ tẹran ni àgbẹ̀nìyàn ọmọ olóla àti púpẹ̀ tì mọ́. Gbogbo nkọlà kò gbọdọ̀ gbowó là lọ́wọ́ owó. Ònkọlà tí ó gbowó là lọ́wọ́ owó gbẹgẹrẹ la bẹ́ẹ̀ bẹ̀rù wọn lọ́wọ́ o. Èrò jẹ̀mí àgbẹ̀ bẹ́ẹ̀ bá ti dójú ọba kẹ́ ẹ dúró dédé. Ojú oró wọn ò jẹ́ kẹsẹ̀ yóò tóbi nílé yín. Ìtàkùn ọ̀kẹ́rẹ́ wo mọ̀jọ́ ní ọba òtòrò. Kí làbá mú bọ̀ làmúbọ̀ sùn láàmúbọ̀ òòṣà méje tí ń bẹ ní àwọn bàbá rẹ̀. Òòṣà méjèèjì tí ń bẹ níwò wọn kì í jẹyán o. Àkànní o. Ọlárẹ̀wájú dákun mọ́ gbọ́ dídùn ẹnu mi. Wọn kì í jẹyán o bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ́ bálẹ́bálẹ́ ògùn náà falẹ̀ tọrọ lọ́wọ́ ọba.